jẹ́ kó lọ, ẹ gbé èrò. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe ọmọ Yorùbá ó lọ. Àṣà wa dára, ìṣe wa dùn ó. Àṣà aláṣà kò lè dàbí tiwa. Ẹ má jẹ́ kó lọ, ẹ gbé èrò. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe ọmọ Yorùbá ó lọ. Àṣà wa dára, ìṣe wa dùn ó. Àṣà aláṣà kò lè dàbí tiwa. Gbogbo ọmọ Yorùbá o, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ ìpèdè yìí rí? Toro fínní ládìyẹ tó kó èèmọ̀ bọ̀, tàbí fínní ládìyẹ tó kó èèmọ̀ bọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe bẹ́ẹ̀ làwọn bàbá wa ti ń wí? Bí àwọn bàbá wa ti ń wí nìyí, wọ́n á ní fínní ládìyẹ tó kó èmìmọ́ bọ̀, fínní ládìyẹ tó kó èmìmọ́ bọ̀, tàbí kí wọ́n sọ wípé toro fínní ládìyẹ tó kó èmìmọ́ bọ̀. Kì í ṣe èèmọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa ń wí. Èèmọ̀ tàbí èmìmọ́ òun làwọn bàbá wa máa ń pè é. Ṣùgbọ́n nítorí àràmọ́ tó wáyé nínú ọ̀rọ̀ náà, òun ló fa àṣìgbọ́ tàbí àṣìsọ ìpèdè náà tí wọ́n fi ń pè ní èèmọ̀. Kì í ṣe èèmọ̀ o, toro fínní ládìyẹ tó kó èmìmọ́ bọ̀. Kí làwọn bàbá wa ń pè ní èmìmọ́? Irúfẹ́ koríko kan ní Yorùbá ń pè ní èmìmọ́. Tí koríko yìí bá ti wù nínú igbó, àwọn tó bá máa ń lọ sínú igbó dáadáa, yálà ọdẹ tàbí àgbẹ̀, ni wọ́n lè mọ ewé yìí dáadáa. Tí wọ́n bá rì kọjá níbi tí koríko yìí wà, koríko náà á bẹ̀rẹ̀ sí ní gan mọ́ wọn ní gbogbo aṣọ, gbogbo ara wọn ni koríko náà máa gan mọ́. Lẹ́yìn tí wọ́n bá délé ni wọ́n ẹ̀sẹ̀ máa ń gbọ̀n kúrò lára aṣọ wọn. Èmìmọ́ yìí póríṣiríṣi o. Ọ̀kan wà tí wọ́n ń pè ní èèmọ́ àgbò, ọ̀kan sì wà tí wọ́n ń pè ní èèmọ́ ẹmọ́. Èèmọ́ míì tún wà tó rí winiwini dúdú bí okini báyìí. Oríṣiríṣi èèmọ́ ló wà o. Ṣé wá rí adìyẹ? Bí adìyẹ bá gba inú èèmọ́ kọjá, kò sí bó ti wù kí èèmọ́ náà ó pọ̀ tó, kò lè toro mọ́ adìyẹ lára. Bí Ọlọ́run bá ṣe ṣẹ̀dá adìyẹ ni, kábíyèsí rẹ o, ọba mi Èdùmàrè. Ìdí nìyí tí àwọn bàbá wa fi máa ń sọ wípé fínní ládìyẹ tó kó èèmọ́ bọ̀, fínní ládìyẹ tó kó èèmọ́ bọ̀. Kì í ṣe èèmọ̀ rárá o. Toro fínní ládìyẹ tó kó èmìmọ́ bọ̀. Kì í ṣe èèmọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa ń wí. Ǹjẹ́ ohun tí mo tún ní ká dára wa lẹ́kọ̀ọ́ lé lórí nìyí? Biodun ni mò ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jẹ́ Olawuyi. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, àbíkú ọmọ òní mú yà jẹ àgbàlagbà. Àní bá wọn bí àbíkú ọmọ láyé tá a wá o. Ó dìgbà. Mo lè lóun mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kíní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìkúnlẹ̀ rúkúlù. Kíní àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fún. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpà òòṣà. Kíní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òjì ọwọ́ ṣẹ́gi. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Obì ipá obì ifi. Kíní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àkókò ẹnu. Orí tí kìí jẹku. Orí tí kìí jẹja. Tí kìí jókòó wá bomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kíní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àfúntẹ́jọ́ máa sọ orí kẹyọ.